ibi tá a wà ní báńdírì lálàfo Ìkọgòsì àti Ìpólè lọ́rọ̀, orí òkè Ìpólè lọ́rọ̀ àti Ìkọgòsì la wà yìí, níbi tí Ọlọ́run Elédùà ti ń fi ọba Kòso, Ṣàngó ọba Kòso, tó fi ìdára tó pa màálùú márùndógún. Àwọn màálùú náà lẹ́ máa wò báyìí, bàbá máa fi hàn yín. Ẹ lè máa wo pé ibi tá a wà yìí sí títì tó lọ láti Ìkọgòsì sí Ìpólè lọ́rọ̀, síbi tá a wà yìí ó tó kìlómítà 2.5 sí 3. Orí òkè la wà ní àti wá wo iṣẹ́ tí ọba Olúkòso ṣe láàrin àwọn adamàlúù àti àwọn màálùú wọn. Ẹ rí i pé àwọn màálùú wọn ńláńlá ni Olúkòso farabà. Ẹ máa rí wọn, a máa fi wọ̀nyí ní kọ̀ọ̀kan. Ẹ máa ká lọ. Orí òkè yìí tí ó wà lálàfo Ìpólè lọ́rọ̀ àti Ìkọgòsì Èkìtì, tí èèyàn ò bá jẹ́ pé ẹni tó ní mí dáadáa, tó ní kìmí, kò ní lè gun orí òkè wá. Ẹ lè mọ̀ bóyá àwọn èèyàn tẹ̀ wà lórí òkè yìí, ọ̀dọ̀ wọn kì í gbé bí o. Wọn kò máa kó màálùú wá jẹran ní orí òkè yìí ni, ṣùgbọ́n yí ó Elédùà tó fi ṣe gbogbo nǹkan tó ṣe yìí, tí ó pa màálùú márùndógún. Àwọn màálùú ńlá làwọn náà lẹ́ ń wò yìí o, òun la fi hàn yín nínú àwòrán yìí. Wọ́n fi yé wa pé ọ̀pọ̀lọpọ̀ àwọn màálùú tẹ̀ ń wò yìí kò sí eléyìí tí ò tó ìgbà méjì. Oní 400,000 wà ń bẹ̀, oní 200,000 wà ń bẹ̀. Eléyìí tó kéré jù ní bíi 150,000 naira. Ṣé ń rí? Ṣé ń bá wa ká lọ? Gbogbo ẹ̀ márùndógún ni. Wọ́n ní àráyẹ̀dún bí ìgbà tí bọ́ǹbù bá dún. Ọmọ tí ó da màálùú náà ó ń láti ya odi lẹ́sẹ̀kẹsẹ̀, kò gbọ́ràn mọ́. Wọ́n sì gbé lọ sọ́sìpítù láti lọ́ọ́ máa tọ́jú ẹ̀ báyìí kó bàa lè gbọ́ràn. Torí Ṣàngó yẹn wọ́n dún bí ìgbà tí bọ́ǹbù bá yìn lórí òkè yìí ni. Òun lẹ́ wò yìí o, òun lẹ́ wò yìí, iṣẹ́ ìyanu lẹ́ wò yìí o. A fi àkókò ìrọ̀ gbogbo àwọn èèyàn wa, kò sẹ́ni tó ń jẹran Olúkòso, kò sẹ́ni tó ń jẹran Olúkòso. Ẹran Ṣàngó ni ọba Kòso, kò sẹ́ni tó ń jẹran ẹ̀. Sẹ́ńwó àrọ̀ gbogbo àwọn èèyàn wa lágbègbè yìí ní Ìkọgòsì, Ẹ̀rìnjiyàn, Ìpólè lọ́rọ̀, kò mọ̀ sí fọwọ́ kan ibi tó máa jẹrà sí ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ibi tó wà ó jìnnà sí wa púpọ̀ púpọ̀. Látòrí òkè báyìí ẹ máa wo Ìkọgòsì Èkìtì, ẹ máa wo Ẹ̀rìnjiyàn distance síbí, ẹ máa wo ìsàlẹ̀ One Spring lọ́hún, òdìkejì ẹ máa wo Ìpólè lọ́rọ̀. Gbogbo ìlú yìí la lè rí lórí òkè yìí níbi tí Olúkòso ti ṣiṣẹ́. Ọlọ́run máa wà pẹ̀lú wa. Ẹ ti rí ẹ̀yin èèyàn wa, iṣẹ́ wà fún wa láti ṣe o. Ọlọ́run á sì máa ràn yín lọ́wọ́ o. Òjò ò ní tì wá o, ilẹ̀ Oòduà ò ní dàrú o.
àwọn àwòrán náà níparí ọ̀rọ̀ mi àárọ̀ gbogbo ìjọba wa nílẹ̀ Oòduà kan ṣe àbójútó orí ìlú gbogbo orí oko wa ẹ̀yin àmọ̀tẹ́kùn wa ìṣẹ́pọ̀ fún yín láti ṣe àlàáfíà Ọlọ́run á máa dájú lórí gbogbo wa.